kẹbẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè kórí inú rẹ̀ má bà tòde jẹ́ kí wọ́n má díẹ̀ kó bàtà o alájọ kẹbẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè àgbẹ̀ aláhùn aró àlùkò aláhùn kò sùn bílékeleke bá láhùn á sì láhùn kẹfún èmi láhùn lónìí òdìlé alájọkẹ́ olúwa pẹ̀lú mi ọmọ ọ̀làwọ̀ òrè okú ọdún tòrọ́ lọ́dún lọ́mọdún lọ́dún oyin ṣètì nínú afárá àfìbòjò ṣètì ẹ̀ nísàlẹ̀ ọba kan ṣètì ẹ̀ lókìtì lọ́jọ́ ọjọ́ sí alájọkẹ́ ó ṣètì ẹ̀ láàrin máa dárí wọn mo bọ́ ọdúpẹ́ mo ló okú ọdún okú yìí dùn ọdún ayọ̀ ló sì mo ṣe mo ló onírẹ̀lẹ̀ lágbára ọlọ́run ọba mi ó mọ gani òwò pẹ̀ láyé ojú ẹ̀ oníríbi orógbó lórí ògbó obì ló ní obì kú dànù alájọkẹ́ gbogbo ẹbí ló ní nkí ọ wọ́n ní nkí ọ kí n bá wọn délé àwọn bàbá tó bí ọ lọ́mọ imogun ni imogun onírè ọmọ awókọ́gbìnrin bí erin fọn èjì gbọ́jọ́ ara àlágbẹ̀dẹ ọmọ awókọ́gbìnrin bí erin fọn agùnfẹ̀gìrì bójú ti kú níre ẹ̀rí kò sí onírè wọn òrókò kò sí onírè wọn òrodò kò sí onírè ẹ̀ tí gbádẹ́ ẹrú ṣáájú ẹrú onírè wọn arọ bẹdẹ ìwọ fónírè wọn sì máa rọ ọbẹ bàbà àìbímọ fóònrè kápò ṣe mo ní ìyá kó tó pọ̀ ni wọ́n fi ń yọwọ́ fàyàbà nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ rọ́wọ́rọ́wọ́ ń jọ alágbẹ̀dẹ ò bá rọ ọmọ tọlọ́kọ́ táládà wọ́n rọ òmùrò lọ́nà oko wọn lálágbẹ̀dẹ máa lójó oko wa ìrèlò tí mo lò bá mi mọ́kọ́ dání èmi náà ní mùsùlùmọ̀ fàlàgbẹ̀dẹ nílé bàbá tó bí ọlọ́mọ mo ló okú ọdún àjọkẹ́ òkú yìí dùn ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe mo ní wọn ò bọ́délé àwọn mọ̀mọ́ rẹ̀ ẹ̀yin lọ́ọ́ máa adéra mo tẹ̀sẹ̀ bomi odògùn ló wọ ló tẹ̀sẹ̀ bọ̀ ìlọ́kọ́ kẹ́mi yàrá kí wọ́n yàrá káre ìpàdé lájọ́ gbòòrí àjọgbòrí òjò gbẹ̀kọ́ ọ̀tọ̀tọ̀ èèyàn ni mo gbà lọ́rọ̀ mo lọ́tún lọ́kọ́ ni mí ẹ̀ múdà òde ní òsì lọ́kọ́ ni ẹ̀ múdà òde èjì àárín gbùngbùn lọ́kọ́ ni ẹ̀ múdà òdì ìgbẹ́mọ lórí nínú àwọn bàbá tó bí wọ́n lọ́mọ mo lọ́mọ adéra àwọn lọ́mọ lẹ̀lẹ̀ bí òtútù nínú ilé àwọn yèyé rẹ̀ mo ní jìnnìjìnnì lọ́yẹ́ mú lé bàbá tó bí wọ́n lọ́mọ àjọkẹ́ mo ló okú ọdún ayọ̀ ló sì mọ̀ sí lágbára ọlọ́run ọba gíga là bọ́jọ́ mo ló mọ̀ gani òní dẹni àná lágbára Elédùmarè òní yọsọnù láàrin ẹbí lágbára ọlọ́run ọba àjọkẹ́ mo kí ọ okú ọdún adáralẹ́wà obìnrin àmọ́ bí ọjọ́ apọ́nbípò rẹ̀ ẹni ọkùnrin kò lọ́nà tí gbogbo wọn yọwọ́ ọ̀sẹ̀ tán níbẹ̀lẹ̀ yóò jáyẹ ni a sì jálè ẹni àjọkẹ́ okú ọdún tó máa gbé tani forí òwì yìí kí èmi Okikiola Akewi Olohunadun náà ni mo sọ pé okú ọdún ìgbà ọdún kan ní lágbára Elédùmarè ọba.